ìsinmi tòní. Ẹ̀mí wá ṣe ọ̀pọ̀ ìsinmi láyé. Mo dẹ̀ kí àwọn bàbá wa èyí tí wọ́n ṣe àṣeyẹ lénìí. Mo gbà ní àdúrà wípé ìṣọ́ máa jiná fún gbogbo yín jẹ àmì àṣẹ. Orúkọ mi ò tí ì yí padà. Èmi ni ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín tí ẹ mọ̀ sí Tèmítọ́pẹ́ Àṣírí Ẹ̀wà Èdè. Mo tún ti dé bí mo ṣe ń dé, mo tún ti gbégbá mi dé. Ẹ wá wo ohun tí mò ń tà. Ní ọjọ́rú mo sọ̀rọ̀ nípa ọ̀rẹ́ èyí tí mo gbà yín níyànjú lórí oríṣi ọ̀rẹ́ tí a ní. Mo dẹ̀ gbàdúrà wípé àní ní ọ̀rẹ́ èyí tí ó máa pa wá. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n gbà mí níyànjú, àwọn tí wọ́n tẹ àtẹ̀jíṣẹ́ sí mi lórí ètò tí mo ṣe kọjá yìí. Èmi náà fi wá dá yín lójú wípé mi ò ní ya ọmọ burúkú. Lórí ètò tèní, ètò mi, ètò wa èyí tí mo pàkọ́lé rẹ̀ ní òbí. Bẹ́ẹ̀ ni, òbí, irú òbí wo ni a jẹ́ gan-an? Irú òbí wo la jẹ́ sí àwọn ọmọ wa? Ṣé òbí gidi ni àbí òbí burúkú? Àwọn òbí kan wà tó jẹ́ wípé àdúrà ni wọ́n ṣe fún ọmọ wọn nígbàkúgbà. Ìbàjẹ́ ìgbà tó wọ́n ṣe àìdáni àbí wọ́n ṣe ohun tí kò tọ́, àdúrà ni wọ́n máa fi máa ràn wọ́n lọ́wọ́. Wọ́n á máa sọ wípé ọmọ olóríire yìí, ọmọ tó máa di gómìnà lọ́la, ọmọ tó máa di dókítà lọ́la. Wọ́n ṣe àdúrà yìí nítorí wípé tí ọmọ wọn bá ṣoríire lẹ́yìn wọ́n ọ̀la, àwọn náà máa jẹ àǹfààní lórí rẹ̀. Ṣùgbọ́n àwọn òbí kan kéré, wọ́n rẹ̀ pé ìpá la fi jí ọmọ wa lórí ibùsùn. Èpè láàárọ̀, èpè lọ́sàn-án, èpè lálẹ́ nítorí wípé àwọn ọmọ wọn ò ṣe ohun tó wú wa lórí. Wọn ò ṣe ohun tí ó dùn wá ní ọkàn. Èmi ìbá sọ wípé kàkà kí a máa fún wọn ní èpè, ká máa fipá máa jí wọn, ká máa sọ̀rọ̀ òdì sí inú ayé wọn. Ẹ jẹ́ a máa ṣàdúrà fún àwọn ọmọ wa.